igba ti mo tele paso aniyan mi deda o omo oba eda question la se du dodo ba ni on mi o ba deda o ara ta jo tele paso ni 94 gbogbo 95 laye taye paso e toju le de mi o omo oba ja o e lo ka awon wo lo kuna o awon me lo kuna o awon me lo la ku o omo oba ja ta ijo duro dede tale tale ta tele paso ni gba oh awon fi awon aniyan mi deda o omo oba ja Bizi bi mama wi wani ma tele paso wani ma tele jibara la ba kan ara bi rin lowo igba ti mama pe yesu mu taye o eni ta jo nta nonu ta jo nlo won pada leyin o ọ̀rọ̀ gbọ̀ngá láwọn gbọ̀ngá láyé ẹ̀sùnmù ẹgbọ́ ìyẹn kò kì í ṣe gbéraga mo lọ́gà wa mo fẹ́ ní fámìlì ètè mi ni àwọn fámìlì mi rè àpèsè wa àpèsè ọ̀gá láwa arábá mi wa àpèsè wa àjọ sọ ohun ọ̀gá mi dẹ̀ ní pàṣẹ òun ọ̀gá ránà wá sí. Àwọn kan ní Taye ojúkọ́lé ńlá ojú ló mọ́tò ilé àgọ́gọ́ ẹ̀kejì ẹ̀kẹta Kúmásì ẹ̀kẹrin ọba Yusuf olóòtí mọ̀ ẹ́ wọ́n náà ti rí ẹgbẹ́ kọ́ọ̀sì wọ́n náà ti mọ̀ ẹ́ lélẹ́ wọ́n lọ ti wọlọ́kẹ́ wọ́n lọ ti dàlájì wọ́n lọ ti náà wọ́n lọ ti ní rẹ́kọ́ọ̀dù wọ́n lọ ti ní lágbóòsẹ̀ ẹ̀ gára sí Pasuma kò máa ṣe tiẹ̀ lọ mo ní wọn ò tó bẹ́ẹ̀ bá ń so. Ọ̀gẹ́ni lọ́gẹ́ni aníyàn mi dẹ́ẹ̀dá ni òun ọmọ ṣe nítẹ̀ gbogbo nǹkan ló pé. Ẹ̀jọ̀ ibi tó bá tún kù sí ní káyọ̀ tún sọ o. Ibo ló tún kù sí o. Kí ló ní Fújì ṣe o Yéésù mú tẹ́fi wá tẹ́fi lé bẹ́ẹ̀ṣì mi. Kí lẹ̀ lè fi bẹ́ẹ̀ṣì mi yẹn sọ̀rọ̀. Ṣé mọ́tò lẹ lò débi sí ta ò lò mọ tó ní o? Ṣé rẹ́kọ̀ lẹ ṣe òye ìsumù? Ẹ máa lísìn máa gbọ́ rẹ́kọ̀ mi dáadáa. Ṣé lákẹ́sẹ̀ ni yé ìsumù lékun àpèsìn? Ẹ lọ jẹ ẹjọ́ yé wọn lórí iná ẹ̀ tí ẹ jọ̀wọ́ Yéṣù fún òun ẹ sọ fún ọ. Ṣé ká dúró ní yé ìsumù lọ́kùnrin o? Ọ̀gá ni Pasuma. Wọ́n ní bẹ́ẹ̀ nìkan máa mú Taye. Kò yẹ kó lè máa dúró lórí stéèjì ọ̀gá wa lába ìgà. Mo ní lọ Taye lolúkọ rẹ̀ sí ìwọ ṣe tiẹ̀ ni. Yéésù mú ibi tí ń bá dé lọ́wọ́ yóò ọmọ ṣe nítẹ̀. Ọmọ mi rí fún fúnẹ́rẹ́. Mo lọ́gà mi ní Pasó. Gbogbo ẹni tó bá ti wà ní dandan làbá ìkà yìí bọ́lá. Táyé lolúkọ ẹ̀ sì dandan ni kò fún ọ. Wọ́n wá ń sọ fún mi, wọ́n ń sọ sí mi létí. Wọ́n ní bó lórí nǹkan o tó bá ti bu Pasuma. Kò rẹ̀ sí wá bínú tán. Wọ́n látawẹ́wẹ́ o bu Pasuma. Kò rẹ̀ sí mú kí tán. Wọ́n tún lálà omi máa láìka. Wọ́n ló bu Pasuma. Wọ́n ní Taye mú bínú tán. Wọ́n ní bó lórí nǹkan bá bó Pasuma. Kọ́rẹ́ǹsì máa faraya. Ọmọ ìjọ bínú. Wọ́n ní bẹ́ẹ̀ yàn bá rí ẹ̀mí Taye. Tó bá ti dọ́dọ̀ làbáyíkà.
Ole ke bazo ko to ni ton danu ko ni pe madore se mi mo ni ko gboro se be oga ni bazi ipo ga loga loga ma duro si omo se ni ton ani o mi dani oro to wa nle yi If I'm not to be my day, I'm not to carry party, don't stop. That's to be my day, little policy, that's to love more. We are about to learn in 40. To battle 41, 42. Quick on to my power of fire. I love my son of fire. Put in that bar. I will not go on. I will not go on. I will serve my Sunday. I will buy our money. Wọ́n máa tìlẹ́wú lórí wọ́n ní dídé ọ̀ láíláí oníkálukú mọ̀ ibi tó bá dúró sí àníyàn oníkálukú táyé lolúkọ rẹ̀ sì máa sọ̀rọ̀ lọ́jọ́ iwájú ẹni ṣe èrè gómìnà àṣì àwọn ọ̀rẹ́ tó bá a ṣe kà gómìnà láti bá a sùn. ṣùgbọ́n ọ̀fùjì mo ṣàmọ̀ ìbàdàn ìbò tìmú sínú. Bẹ́ẹ̀ ẹ bá ń kọ fújì tí ẹ bá kọ ní kọ́rẹ́nsì táyé lolú kọ́rẹ́nsì yẹ gbọ́. Ṣé máa gbàgbó nítọ̀ wọn ọmọ ń ṣe nítọ̀ kọ́rẹ́nsì àìsá. Olórin ń pọ̀ níbàdàn. Olórin ń pọ̀ níbàdàn. Onífújì ń pọ̀ níbàdàn o. Àwọn tó ń kọ́ ọ̀rin gan wọ́n pọ̀ níbàdàn. Àyìndé mi ń ra àṣìdì dẹ́kunlé ń bẹ níbàdàn. Àyìnlá mi wá á ṣe o, ó ń bẹ níbàdàn o. Adémọlá kọ́ mi Jackson, ó ń bẹ níbàdàn o. Ìgbésẹ̀ gbélé mi ta òmìnkì, ó ń bẹ níbàdàn o. Àdìsá Adéká lókè àdó o, wọ́n bẹ níbàdàn o. Àdìsá Fanta ìní gẹ́gẹ́ o, wọ́n bẹ níbàdàn o. Àdìgún Sulemọ̀nà, ìyàdá sáábà o. Wọ́n bẹ níbàdàn o. Kọ́lọ́wọ́n bá tó Fàmíọ́lá àárín wọn. Ọmọ òṣèré tẹ o. Wọ́n wá bí mi bàbá ní Yéṣùfù. Báwo ló ṣe jẹ́ rán tó bá ń sìn tó jẹ́jẹ́? Yéṣùfù ọmọ ọmọ òṣèré tẹ èmi náà ń sọ. Níbo mi kọ́ rí oyin ẹ nípa ẹ pé? Ta ló wá sọ pé ṣé mi nìkan ni? Àdìsẹ́ mi nìkan ni, èmi nìkan yóò sún fún náà gbọ́. Èmi ọmọ kú bá ń sin náà kó jẹun. Ìgbà tí mo jára ti ń jára mọ́ṣẹ́ àwọ̀ mi ló fi sí. Ló ṣe dàbẹ́ ni pé mi nìkan ni. Ọmọ tó bá ṣe pa ni mọ́ mi ẹ̀ máa ń gbé. Ìgbà tí dáná Moscow lájọ́ sí o, iṣẹ́ náà ṣe ní Moscow táyé o. Ọmọ kò ṣe Moscow o. Mo tún tẹ̀síwájú àlàmọ̀ lépo. Ọpẹ́ Folúwa tó ti dá mi mọ̀ nínú Nàíjà. Ọpẹ́ Folúwa tó ti dá mi mọ̀ nínú Nàíjà. Tí máa kọrin tí máa ń ṣe bàkàn wà ló bínú tán. Tètè pẹ̀lú kan tí máa lọ pósítà ìgboro. Ayapa. Ẹ máa wo agbára gbọ́ngàn kì í ṣoògùn kọjá oyè. Agbára gbọ́ngàn kì í ṣoògùn kọjá oyè. Agbára gbọ́ngàn kì í ṣoògùn kọjá oyè. Agbára gbọ́ngàn kì í ṣoògùn. Màkà Ṣẹ́bádé Àǹkì wọ́n bá wà bẹ́ẹ̀. Adébísí kíni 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 gangan. Gbàsùn kíni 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 gangan gangan. Kíni kan náà tó ti pin tó ti ń wá solúṣọ́n sí. Gbàsùn àwọn kúmọ̀sìn àwọ̀ ó wà lé kó sì lé ara wa ni. Ara wa ni kọ́rẹ́sì.